A'udhu billahi minash shaitanir rajim. Bismillahirrahmanirrahim. Hadha bayanun linnasi wa huda wa maw'izatun lilmuttaqin. Sadaqallahu al'azim. Akoko eto wa al-bayan otuntito nilishewa Culture TV. Lori tameri nilila nilukutono. A'unzu billahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Allahumma salli ala Muhammad wa sallim. Innama li'amalu bin niyat wa innama li kulli mur'in ma nawa. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ike olon wala olon kuma banna Muhammad. Kuba wa arali an nabi, kuba wa sahaba an nabi. Kuba kuba wa alfa wa tionti lo. Awon ti won gbianju loju ona Islam. Awon ti won yo ipin ayimo ko loju wa Olorun ko ba salekun ike ige fun won. Awon ti won seku laye Olorun ko ba toju won. Akira wa gbugbu awa ti a je omo iya kan na ninu Islam. Akira wa ni kiki ola kiki yi. Kiki apanle Eyi ti fin da ju ninu oku ti Islam gbe le npe ohun ni ki a ma fi kira wa alaafia Olorun anu Olorun alubarika ori aje nje tan lati odo Olorun ko ma je ti enikokan wa assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu akira pe ako ola jima leni Asi ku albarka re jima ta tun kile ni oni je akima Olorun o je aki opolopo re laye wa ola bibi Muhammad sallallahu alaihi wasallam anu Olorun o je teni kokan wa ifokan bale yo je teni kokan wa wahala oni ba wa idamu oni ba wa ni mo fitina gbogbo ohun to Olorun ti se fun wa ni ore yo ma lekun ni koni pada di ibanuje Eyi ti nje banuje loro wa Olorun yo bo wa so di idunu Ola bibi Muhammad sallallahu alaihi wasallam Eyi ti nje banuje loro wa Olorun yo bo wa so di idunu Eyi ti si ti nje dunu koni pada di banuje Ola Nabi sallallahu alaihi wasallam Olorun o fesin ro wa lorun ju bayi lo Adan o ti o de ta fi agbe Islam ju sile pa ase mo Olorun ni je o de ba wa o Mo ki oga agba ti o ni ile ise yi Kultu TV Baba wa Hamza Laleye Abdul Hakim Laha Olorun mo sa ba wa ki Olorun ko bo wa sagbega fun Ko wopo ninu eyan ti o gbe ile ise kale bayi ti o wa yo aye ile fun Olorun so npe bo te se iseju meji pere e ma wa fi soro Olorun fun awon eyan ko po ninu awon eyan ti won le gbe le ise kale be ti won yo aye be le baba wa abdul hakim amuza laleye laha olorun so ba wa kun baba na ni di adua lopolopo gbogbo ohun ti nje dunnu re ko ma pada di ibanuje eyi to na mi si nkokan kokan ko tori ko si be da ti le ma rin teri oni mi lorun re kokan kokan to na ri tinu e o si dun si Olorun ko ba se idunu fun nbe. Ola re ko ma lokisi ni. Ola re ko ma lokisi ni ko ma se wale lai lai. Ile ise na ko ma se baje. Director e wa nibe tin dari e. Olorun ma se ba moju to. Awon ti won kun lowo Olorun ko moju to ni kokan won. Gbogbo eyan ara ile ihun ti kaluku na da wole Olorun fa albaraka si. Aye ti la fi Abdul Hakim laleye. Aye to fi sile ni. Lati wipe ni le ise to n wo aye yi o wa le fun imaran islam lowo olorun ni wajahidu fi sabilihi e gbianju soju ona olorun
ona ti wo na ba mo wi po le fi ran islam yi lowo ti o wulo fun awon ti won je ni islam o dowo re bojo owo ni boje la kai ni boje mimo kan ni iun yo ti ona mo wi pe kini yi mo fe ma se lati ma ran islam lowo lati le ma gbianju loju ona islam o dowo re in ya surukum alquran so fun wa alquran nje ko yi wa nbi kan so wi pe en te je onigbagbo ododo te ba gbianju lati ran olohun oba lowo in tan suru allah yansurukum wa yusabbita kedamakum o nbe ba ran olohun lowo olohun o ran yin na lowo ise wo ni apa olohun o ka lati se ti wa nfe iran lowo lodo awon eyan iro ni oba to kapa gbogbo nkan lati yanju ni ama e tara un temi olohun o ba se fi wa anu emi olohun ka anu le je tin un tolohun so fun wa niyan eleyi ni Abdulhakim Amuza laleye laha o wa gbe ile lati le ma fi ran ise olohun lowo lati le ma gbe islam laruge lati le ma fi gbianju soju ona islam ile se na oni jona ohun na wa ni sise wahala oni bazikire oni tan yo tu ma po si ni ola bibi Muhammad ona ti wona ba ma to le fi se ti e na lati fi ran islam lo wo dowo re o eyin ara ile ti a ngbo wa ta sin wura wa mo ki wa wi pe a ku pale mo le di osu ramadan a ri so pe laarin ojo meji meta kan sira won nisin ramadan wole de akoko ni wi pe iwo to ngbo mi to nwo mi se ramadan to koja gbese re o si lorun re se yawo re ko di awe inu yi to koja omo re lobirin to ti balaga to ti si nbe ni akata re se ko ni ni se ko di ninu awe to koja eni to mo lobirin to lanfani to ni kapa leri e se ko di ninu awe to koja bo ba wa wa be laarin won ran won leti to ba si a je iwo na to nwo mi lowo lowo to ngbo mi lo mo po ni gbese awe lorun ma je fara awe mi ti wole de o awe mi ti wole de o Olorun o fun gbogbo wa se eyi ti nbo yi na yo bo alayo atalafia ola bibi Muhammad sallallahu alaihi wasallam laarin seju die leni kila tun fe fi sira lanfani a fe menu de bi oro kan to wa muhim jidden e to pataki gan ibe on la fe menu de leni to se pe opo wa a ki na ni oro a ki na ni gbolohun na abi ki so pe a ki na ni nkan na to ri ja si pe esin wa ta n si eyi to je esin islam yi o da si o si la ona fun wa ta le gba bo la se le se afani inna min akhlaqil islam khulqun azim oni ninu awon iwa ti n be ninu islam yi iwa kan wa nbe eni pe eni to je eni ti n se islam awon iwa ta gbodo ba lodo re iwa re iwa idunu iwa albarka tesin na gbe wa ta gbodo ba lodo eni ti n se sin na o lokan nbe ninu e nbe man takhallaqa bihi tma anna oni gbogbo eni to ba le dimo iwa na okan re yo si bale wa sallama goni gbogbo oriki ara re lati oke dele gbogbo oriki ara re lati oke dele yo si meribo min al haram ko ni bi un tin je haram oni iwa ta n soro re yi o min akhlaqil anbiya ninu iwa kan ni to se pe awon anabi olohun ti won ti lo lara won lodo won lati ba iwa na awon ojise olohun to ti lo lodo won lati n ba iwa na iwa won ni bakan na o tun je iroyin kan ta fi n royin awon ti won je olubẹru olohun o je iroyin kan ta fi n royin awon ti won ni iberu olohun bakan na o tun wa je ami idamo kan ta fi n da awon eni ti won je oloriire awon to jere laye talkiyama o iwa na je ami kan ta fi n da won ma afa wa ni iwa ta n po we ma lati kan yi wa hiya alqanaa ohun ni keyan o yayo okan iyayo okan laye jama ninu iwa awon anabi olohun ni ninu ta fi n da awon ti won je oloriire ti won jere ma ni ninu iroyin ta fi n royin awon ti won ni beru olohun ni ayo okan afa wa n so fun wa wipe iwa ta n pe ni ayo okan yi
to ba se pe gbogbo ohun tin jo omo eniyan laye won ba le dimo lazalati minhum alahqad wadagain oni ta omo eniyan ba le gbianju lati dimo iwa ta pe ni keyan o ya yu okan yi ihun tin je ibinu ori ihun tin je an pe gan eyan ihun tin je an le bu eyan lona ti o da yo ko fun gbogbo won pata tori pe kini ihun ta n pe ni aanu ihun ta n pe ni ife asafeku re lawujo awon eniyan ari aanu lawujo awon eniyan ari ihun tin je ife lawujo awon eniyan ari ihun tin je ibasepo to da lawujo awon eniyan igba to se pe gabatul kanaa nigba to ja si pe ihun ta n pe ni ayu okan o sonu aya yu okan aya yu okan yi ohun lo nfa ni ohun tin je ife o sonu lawujo wa ni ohun tin je aanu o sonu lawujo wa be si ni ohun ta npe ni ayu okan yi ohun ni keyan o yonu si ohun to lohun o baba pin fun gege bi ipin re ko si tewo gba ohun to lohun ba fun ayu okan ta nsoro re yi ona kan lo je beyan ba le gbianju lati rin beyan ba gbianju lati tele oju ona ni yo jere laye yo si meribo ko ni bi gbogbo ohun tin je wahala afa ni iwo to wa nsare kiri to n wa itutu okan to n wa isemi aye to dun to fe kaye o rorun fun e nkan yo kan to le se to le fi meribo ta yo fi dun fun e lo ya yo okan ta le ni tolohun o se fun gbogbo wa lolohun se fun afa ni ti ba nso pe tohun o to o se fun a o se fun eni ti bi o se fun eni tin o se fun wo na imana gawo teni titi e poju ti e lo ohun ni nje o ma sa ere ti o ye o dupe lori ore yi tolohun se fun e oni iwo to ba nwa isemi to da to fe lo isemi to da ninu aye lo ya yu okan ayu okan ni se ohun o korire bae ki wa be lodo iwo to ngbo mi ati iwo to nwo mi so wi pe nje ayu okan o wa ninu igbese aye e nje o ya yu okan le riwon ba ohun tolohun se fun e alkana aturasul gina kenye o ya yu okan olugbori lo je o sa gba oro ati wipe kaunzu n pepe oro kan ni ti se pe ki tan laye laye ha ikna bin nasibika ikna bin nasibi yonu si ipin ti ye eyi tolohun pin mo hadisi kan a pada ma wa gboro wa lori e amo laarin kan be ngba ta na bi nka won kan na bo wa ni wardo bima qasama allah lak takuna agina nas nkan marun la na bi nka bo nbo wa di arin kan oni n to tun le se ohun ni pe yonu si ipin tolohun o baba pin fun e iwo lo ma je en to fi n roro ju laarin awon eyan ha emi ti mo n ba o soro to n wo mi to si n gbo mi se mi na yonu si ipin tolohun pin fun mi iwo na to n wo mi so yonu si ipin tolohun pin fun e be da o ba ti yonu si ipin tolohun o ba pin fun be da o ba ti le duo leri bo lohun ba se ka da roro gbesi aye e yo ma sise wahala ni o da sinu gbesi aye re so wa ri laaka iti e ati ogbon ti e ati imo ti e ati bo ti le yi owo pada lotun losihun ko le fun eni hun tolohun o ba fun e ko le so e loruko tolohun o ba so e ko le gbe ede po tolohun o gbe ede ko le se eni hun tolohun o se e lo ya yu okan kaye le dun fun e eni ona ta si ngba ta fi ya yu okan ni wipe ka kokko mo na wipe isemi aye ta nlo yi kò ní máa wà lérí ọwọ́ kan náà títí lọ ẹni ó lówó rárá o kó má yàyọ ọ̀pọ̀ pẹ̀lú owó rẹ̀ tó ní kó tún má wá ti bẹ́ẹ̀ ni kó lọ já sí bá mi fún ẹni ọlọ́run ò sì tí ì ṣe fún kó má fi ìkanra wípọ́ ọlọ́run ò tí ì ṣe fóun kó tún fi lọ ṣe bí ò ti da yáyọ ọkàn lérí bọ́lọ́run ti tò gbèsè ayé ẹ tí bá ń dùn lẹ́ni rọra máa ṣe torí pé nínú ẹ àkọsílẹ̀ ayé kò sí nǹkan kan tó fi hàn sọ pé bẹ́ẹ̀ ni ó máa dùn lọ títí lọ gbére bó bá sì ń kan lẹ́ni bó ti ọlọ́run kò sí ohun tó fi hàn sọ wípé bí ó ti máa kan títí lọ gbére nìní tíra ò sọ bẹ́ẹ̀
inna ma'ala usri yusra botile wo ko leto yode be da ba wa ni suwu fo Olorun ihun ti wo wi pe o fe je bakan ni ni yo pada ba rorun be koko ohun ti mo soro ba le ni orin ka ya yo kan fun Olorun ya yo kan gba wi pe ipin t'Olorun pin fun eniyan ninu hadisi kursi kan oro kan to nbo nbe lati odo Olorun Olorun wa nso wi pe iwo omo eniyan lopin igba to ba ti yonu si un temi Olorun o ba pin fun e nigba to ba ti ya yo kan ma de la hadisi na bo ni walam yakna bi anta'i oni man lam yardo bi qada'i idaju emi Olorun en ti o ba yonu si walam yashkur ala na'amai ko si wa dupe lori idera mi walam yasbir ala bala'i bakana ko ni su lori un temi Olorun gbede ah walam yakna bi ata'i ko ya yo okan lori won ba un temi Olorun si fun ah Allahu akbar kabira be yan ba ya yo okan ayo rohun fun ninu le re bi odede re ba se ri je ko te Olorun be gba pe bo Olorun ti ko niyan iwo yawo lo dede mama wo odede keji fi dajo odede yin o ya yo okan omo mama wo omo la keji re tejo npade ni lewe abi tejo npade ni bise ma wo igbese aye ti e ko fe fi dajo ma wo isemi aye ti e ko fe fi dajo odede ti yin ya yo okan bi zamani ba se ri leni eja ya yo okan leri e eyi to daju ni wipe ola tin bo ni yo pada dajo ni lo kila ya yo okan si aya yo okan lo je ko birin mi o jade ko ni oko leni aya yo okan ni o je ko kunrin mi o ni yawo lo dede aya yo okan ni o je ki elomi o ni se kan pato lapa leni aya yo okan ni o je kayi o rorun fe lomi leni ikna binasribik anize ipin t'Olorun oba pin fun e ya yo okan leri e sa ti gbo nisin Olorun wa ni walam yakma bi ata'i bi o ba tile ya yo okan leri un temi Olorun oba fun Olorun wa gbe idajo kale Olorun ni fali yakhruju min tahti samai Allahu akbar fali yattakhiz rabban siwa'i ila ayn ila ayn ya rab mo lo da furu eyan be Olorun ni bo ba ti le ya yo okan leri bo hun ti pinpin aziki ti e bo hun ti teto aye ti e bo ba ti le ya yo okan leri e Olorun ni ko jade ko labe sanmo tohun jade ko labe sanmo tohun Olorun ile tohun o si gbodo te oya wa lo wa Olorun oba omi to yato so hun Olorun ti o se dajo fun e ti o pin ipin fun e to ni gba imola wa nlo sale jade labe sanmo Olorun sale lo ama tele Olorun sale lo ama gba tegun Olorun sale lo ama gbo omi ka ma munu omi Olorun ko si ba ti le se koko ohun ti mo soro ba le ni lekan si ohun ni wi pe ka ya yo okan ikanju o se lole aye o ikanju ko se lole aye mo fe da bi lagbaja okan dada kuda mo fe se bi lagbaja okan dada kuda mo fe ri bi lagbaja o kan dada kuda rara iwo ma so wi po fe ri bi lagbaja mo fe da bi lagbaja rara mo fe ri bo se ye kin ri ni ti daada ninu aye mo fe da bo se ye kin da ni ti daada ninu aye ago alago ma wo fi sise mo si ya yo okan bo ba ji ninu ile re won ba un to ba wa lo dede won je aye ya yo okan le nje kelomi mo gbe nkan oni nkan leni koda wa nu alafana aye ya yo okan yo puro mo eni eleni tori pe ipin t'Olorun pin fun ko to o fe gba nkan oni nkan papo mo ti e aye wa ya yo okan yo wa yoju yo be si ma puro yo be si ma so bi o ti da yo be si se bi o ti da ni won ba soki in ta fi sanfani fun ra wa leni orin pe ka ya yo okan nibi ipin t'Olorun ba pin fun wa o se koko o se pataki ninu isemi aye emi ati yin Olorun oba yo ko wa ma se yo fi islam ro wa lorun gbogbo ohun ti kaluku ba n dawole Olorun o fi alubarika si
alubarika lo se koko ninu ise mi aye iba je omi lo npanta iba je kini kan lo nse ni won ba soki to ba tin ni gbagbo solohun ni di re wallahi albarika yode ma kanju ma wa nkan bi ti nkan o si olohun wala na muhammad yo face islam yo fi orun le kan si mo sadua fun baba wa abdul hakim amza olaleye laha production olohun se ba mi kun olohun ma fi le olohun ma dadara re gbogbo ohun tin fe olohun se ba nse fun ati director wa ni bi na olohun se ba nse fun gbogbo ni kaluku ni le te nwo wa te ngbo wa ohun ti kaluku nfe lototo olohun o yo dare fun ase ti oni ba wa o a ni sese danu o ase jere lase ora je kan so olohun ola la haula wala quwwata illa billah mo ki wa le kan sin pe akwal baraka ola jimata leni kuninja ki mo ake opolopo re o subhanaka allahumma bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilaik subhan rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا بيان للناس وهدى وموعظة للمتقين صدق الله العظيم أكوكيتوا البيان أوتنتيتو نيليشوا Culture TV Lorita Mary Nilila Nilukutona